ọmọ Yorùbá ojú mi rí ohun tó yà mí lẹ́nu kábíyèsí Elédùmarè kò sí tí ò lè ṣẹlẹ̀ o òun ni Yorùbá ti sọ wípé a gbọ́dọ̀ máa jàjàjà díjú. bẹ́ẹ̀ ni o àbọ̀wẹ̀dà díjú lẹ́lẹ́. ọmọ Yorùbá orí kankan tó yà mí lẹ́nu ó sún sí mi lọ́wọ́ ó buyọ̀ sí. bẹ́ẹ̀ ni kábíyèsí Elédùmarè ọmọ Yorùbá ǹjẹ́ mo tí mo fẹ́ sọ ẹ kò gẹ́ẹ̀sì bí mo yẹ sọ pé kankan yà wá lẹ́nu yìí ta fẹ́ sọ yìí kí lẹ rò pa fẹ́ sọ. ẹ jẹ́ ká dábẹ́ gọ́ọ̀mẹ̀ntì. ọmọ bàbá Tinubu ó ti rawọ́ ẹ̀bẹ̀ sólóyè Sunday Igboho. bẹ́ẹ̀ ni rawọ́ ẹ̀bẹ̀ sólóyè Sunday Igboho. kábíyèsí Elédùmarè. abẹ́ẹ̀ rí. ọmọ Yorùbá ẹ jẹ́ ká ní ẹ̀mí ìdáríjì. bẹ́ẹ̀ ni o. kábíyèsí Elédùmarè. mo máa ń sọ fáwọn èèyàn olóyè Sunday Igboho èèyàn bíi tiẹ̀ ṣọ̀wọ́n. ó ṣọ̀wọ́n o. òun ló fà á tọ́lọ́run ṣe dá pẹ̀lú ìfẹ́. bẹ́ẹ̀ ni ó ṣọ̀wọ́n gan ni. ọlọ́run dídí dá olóyè Sunday Igboho pẹ̀lú ìfẹ́. ó dá gidigidi pẹ̀lú ìfẹ́ ni. kì í bínú. mi ìfẹ́ mọ̀. ẹ̀rí tí a fẹ́ sọ̀rọ̀ ẹ̀ yìí tó bá sọ pé nínú àwọn tó dí àgbò lóyè tó dí àgàwà Yorùbá Nation tó ṣe oríṣiríṣi tó ṣe nípa wa ó máa wà ní 1 to 5 tàbí 1 to 10. 1 to 10. a wà ní 1 to 10. bẹ́ẹ̀ ni tó sọ oríṣiríṣi nípa wa. ṣùgbọ́n inú mi dùn wípé wọ́n padà ronúpìwàdà gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ ni o inú tèmi náà dùn. torí pé nǹkan kan ló fà á tèmi ò fi tí ò jẹ́ kémi bínú mọ́ sí sísítà yìí ìyẹn ọmọ Tinubu yìí torí pé Yorùbá ní a gbọ́dọ̀ jàjàjà díjú. àbọ̀dá ilẹ̀. ẹni tẹ́ bá jẹ jọ́ta lẹ́nìí ẹ lè jọ dọ̀rẹ́ lọ́la. bẹ́ẹ̀ ni o ẹni tẹ́ bá jọ́ta lẹ́nìí. torí ẹ̀ gbogbo ìjà tí bá ń jà mo máa ń fàlà sí. bẹ́ẹ̀ ni. mi ń jàjàjà díjú. ọjọ́ ẹ̀dá ni ọmọ Yorùbá. tẹ́ bá dẹ̀ wò ẹni tá à ń gbèjà nígbà tá à ń ja ìjà yìí olólùfẹ́ ẹgbẹ́ ọmọ Yorùbá ni. bẹ́ẹ̀ ni àwọn èèyàn mọ̀. olóyè Sunday Igboho. gbowó ṣá. àfi ọmọ àlè Yorùbá nìkan ló máa sọ wípé olóyè ò kì í ṣe ọmọ ọkọ Yorùbá lásìkò. ọmọ àlè Yorùbá ló sọ báwọn o. báwo wá lọ́rọ̀ ẹ̀ ṣe pọn ọmọ Tinubu. ẹ ń bá wa ká lọ. ó ṣe pẹ́pọ̀ Tinubu rèé àti ìdí tèmi gan tún fi ń dáríjì wọ́n. bẹ́ẹ̀ ni ọkùnrin náà. ni wípé we are all entitled to our opinion. that is it. oníkálukú lẹ́tọ̀ọ́ láti ṣe ohun tó bá wù. bẹ́ẹ̀ ni. ó lè ṣòṣèlú ó lè ṣe whatever but lásìkò gbà tí gbogbo ẹ̀ ń gbóná tó tí ló ń dún kólákólá àmọ́ ẹ̀rí o. bẹ́ẹ̀ ni o. bọ̀ nísìnyí báyìí gbogbo wa ti dọmọ Yorùbá gbogbo wa ti dọmọ bàbá Tinubu. bẹ́ẹ̀ ni. ọmọ Yorùbá ni gbogbo wa. bẹ́ẹ̀ ni. kò ń ṣe bàbá Tinubu ló ní kọ́ lọ ká ti Sunday Igboho. àbí ṣe bàbá Tinubu o. kò dẹ́ ṣe bàbá Tinubu ló ní kọ́ tí wọ́n mẹ́wọ̀n níbẹ̀ náà ìkọ́ ṣùgbọ́n bàbá Tinubu ló ní kọ́ tú wọn lẹ́la sí. bẹ́ẹ̀ ni àwọn ní ká má dúpẹ́ lọ́wọ́ lónìí ká má dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu. kábíyèsí lè tó máa wèrè èèyàn ló máa ní ká má dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu. wèrè èèyàn ló sọ bá wọn. sísítà mi mẹ́wàá láká I make peace with you. that is it. I make peace with you. nǹkan tá a fẹ́ nìyẹn. torí pé ohun tẹ́ ṣe ó yà mí bí mo pẹ́ lè ṣe. bẹ́ẹ̀ ni. I don't know if I do it láti jáde láti wá tọrọ ìdáríjì. we are very very surprised for that. no mi wa surprise mo expect it. okay. yes. okay. torí mo mọ̀ pé she might be doing her thing her way but in some side she is ẹni tó máa ń ronú délẹ̀. okay. ẹni bá dẹ̀ ń ronú délẹ̀ gbogbo ohun tó bá ń ṣe láyè á máa fi àlá sí. bẹ́ẹ̀ ni. ara kó wọ́n fàlà sí ló fà tó fi lè wá apologize. àwọn náà ti wá rí wípé ìjà Yorùbá ni olóyè Sunday Igboho ń jà. bẹ́ẹ̀ ni na kò jẹ́ tí ọmọ bá ń jà bá ní. one way or the other Yorùbá Nation tá à ń pariwo yìí bó ṣẹlẹ̀ lẹ́nu àṣẹlẹ̀ lọ́la. dandan ni dandan ni yẹn. gbogbo ayé ló mọ̀. in another side Yorùbá Nation táwa ń pariwo yẹn ó tún ẹ̀pù bàbá Tinubu. bẹ́ẹ̀ ni ìnáwó yẹn lọ́mọ yẹn ó lè fún wọn gan ni. tí ó bá ń ṣọlé Sunday Igboho tó ń lérí ogun tó ń lérí gbogbo ẹ̀ ṣé Fúlàní wá jẹ́ wọn rírọ̀. Fúlàní jẹ́ rírọ̀ o.
ẹ rò pé wọ́n á jẹ́ kí bàbá Tinubu ṣe ni. níbo tó lóye Ìgbòho bá pariwo síta. níbo olóyè Sunday Ìgbòho tó lórí tó lérí ogun táwọn ọmọ Yorùbá lérí pé a máa lọ. dandan ni abọ́lọ̀ lọ. àwa Yorùbá dẹ̀ lágbára láti lọ. kí ló dé àwa làwọn Nàìjíríà náà everybody ló mọ̀ yẹn. Yorùbá ló sì ń di Nàìjíríà bẹ́ẹ̀ ni everybody know that. Fúlàní wọn ò lágbára láti di Yorùbá mú. àwọn náà Ìgbò wọn ò ṣùgbọ́n Yorùbá alágbára láti di ẹ̀yà méjèèjì. bẹ́ẹ̀ ni o. agbára yẹn làwa rí táwa fi pé wáò àrí lágbára tó tó yìí. kátó ọmọ jìnnà lábẹ́ bẹ́ẹ̀ ni. àwa ṣerú nìkan wọ́n tún pa wá. kí ló dé ilé bàbá wa. so inú mi dùn sísítà mi Mewolaka inú mi dùn wípé ẹgbẹ́gbèsè tẹ̀lé tó dáa so that history never forget it. will say good about you. that is it. gbogbo àwọn tá a ṣe Yorùbá nation tá à ń bú àwọn àgbàlagbà tá à ń ṣe gbogbo ẹ̀ tá à ń bára wa jà ọmọ Yorùbá sọmọ Yorùbá tá à ń bára wa tá à ń lérí ogun síra wa táwọn kan tún ń sùn ara wọn. abẹ́rẹ́ kí ló dé. ìjàfẹ́ ni gbogbo ẹ̀. ìjàfẹ́ ni o ìjàfẹ́ ni o. bẹ́ẹ̀ ń ṣe dúró ti bàbá Tinubu táwọn ò bá dúró ti Yorùbá nation ṣe rò pé wọ́n á máa sọ̀rọ̀ pé bàbá pé ìjàgà Tinubu lágbára wọ́n ti gbọ́ wọn ṣàwò ṣe rò pé nìkan á máa sọ lè ní ìlú bó tiẹ̀ jẹ́ pé èmi ò pariwo kí Tinubu lè wò di president. bẹ́ẹ̀ni mi ò pariwo kí APC lè win èmi ń ṣe tọkàntọkàn mo wà ní àwọn tó ń ṣe tọkàntọkàn pé kí lè wà pín nígbà yẹn ṣùgbọ́n nígbà tó dẹ̀ ti pín báyìí sọta fẹ́ ṣe. bẹ́ẹ̀ni o. àfi bó tẹ̀ jẹ́ pé àfi lọ àwọn bàbá wa gángbà yẹn. bọ́dọ̀ fara gan nìyẹn. àwa rò pé ó yẹ kó mọ̀ pé kò tó tọ́ ni. ó yẹ kó mọ̀ pé kò tó lọ. ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. fẹ́yìn tẹ́ ń wò mí fúngbà kọ̀ọ̀kan orúkọ mi ni Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì. bẹ́ẹ̀ni. broda mi rèé Ibiyemi Family TV. bẹ́ẹ̀ni. orí Ibiyemi Family TV dè láwà yìí. bẹ́ẹ̀ni. ẹ máa subscribe ẹ máa like ẹ máa share odò àgbéwà onígbòdálẹ̀ my sister Mewolaka ọmọ Tinubu sẹ́ẹ̀tì àwọn adé Tinubu. God bless you all. ẹ ṣe gan ni. ẹ kí àwọn èèyàn wa. mo kí ẹ̀yin wa tẹ́ ń wà níbi tẹ́ ń gbọ́ wa ẹ ṣe gan ni o ẹ ṣe àlẹ́ àpèṣètì ẹ̀ lórí gbogbo ètò wa tí ẹ̀ ń wò tẹ́ ẹ̀ bá wa like tẹ́ ẹ̀ bá wa subscribe lórí ẹ̀ akin gan ni onídàá fi wojú náà ní fọ́ bẹ́ẹ̀ ni onídàá fi ń gbọ́ wa etí náà ò ní di ọwọ́ tẹ̀lé bá wa pín ètò yìí tí fi lọ dáadáa táwọn èèyàn fi rí wa wò ẹni fọ́nà gbọ́mọ sí o àwa lámọ̀ wá bẹ́ẹ̀ náà sì ni ẹ̀yin náà lámọ̀ dé bá láṣẹ Èdùmàrè ẹ wà ní ń gbé sọnù bí ìṣe bí ọmọ o ṣe ti gbọ́ ẹ sì mọ́ gbàgbé ẹ lọ́mọ bá a sọ káàmì lórí MySB TV ṣe ti gbọ́ ẹ lọ́mọ bá a sọ káàmì lórí ẹ̀ kò kàn tí bá ń lọ ẹ mọ̀ ìwò ń bẹ̀.